Hello, Dagoni, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, mo ti wá láyé rẹ báyìí. Ta ló pa ọ̀nà, ta ló pa ọ́? Ẹ̀jẹ̀ ti gbọ́ sójà bọ́ì. Sójà bọ́ì ló pa ọ́? Dákun o, ṣé ó wá yé wọn tí wọ́n fi pa ọ́ àbí òye wọn? Sóyé wọn àbí òye wọn? Bẹ́ẹ̀ni, èmi náà mọ̀ pé òye wọn ni, òye wọn ni. Ṣùgbọ́n dákun, njọ́ tó pa ọ̀hún, njọ́ tó pa ọ́, ṣé mọ́mì rẹ àbí dádì rẹ ń bẹ ní lọ́jọ́ ọ̀hún? Ṣé mọ́mì rẹ ń bẹ ní? Àwọn tó wá pa ọ́ kí lọ sọ fún wọn, àwọn tó pa ọ́ kí lọ fẹ́ sọ fún wọn, kí lọ sọ fún wọn. Yálàyà wọn, yálàyà wọn, tọ̀. Dákun mọ́ bínú láfikún, àwọn kan ti ń jà nítorí rẹ o. Wọ́n lọ́mọ kò fàṣà ni ọ́, wọ́n lọ́mọ tó gò ni ọ́, wọ́n lọ́mọ Ghana ni ọ́, dákun ọmọ ìlúwo ni ọ́, ọmọ ìlúwo. Nàìjíríà, èmi náà mọ̀ pé ọmọ Nàìjíríà ni ọ́. Dákun mọ́ wa ní ìbéèrè mi pọ̀ o. Ṣé mo lè béèrè ìbéèrè kan sí? Ṣé mo lè béèrè? Ṣé ń béèrè? Ìfàdá, ẹjẹ́ ń sinmi, ẹjẹ́ kẹjẹ́ ń mí. Kódà, ọ fẹ́ sinmi, ọ fẹ́ mí, lọ́ mí, lọ́ mí, lọ́ sinmi. Da green. Ẹ̀sẹ̀kútì fọmọ ta, lè gbàgbé rẹ̀ láéláé. Ọlámidé bá dùn ní ọ ni mo kí ọ, ó dìgbà ó, ó dìgbére o.